funfun lẹyẹ ń ṣu èrè àbàwọ̀ pátápátá ló dífá fún òrìṣà ńlá Ògìrìbàjìgbò tí ń fomi ojú ṣògbérí ọmọ. Bójú bá ń pọ́n wọn, wọn a máa purọ́ jẹun. Ìmùlẹ̀ ọ̀rẹ́ là ò gbọ́dọ̀ dà ló dá fún Ọ̀rúnmìlà tí yóò sọ ààfin ọmọ di dúdú. Kásà bólóògùn ti pè é, bí a bá ti kọ́ni ní fàlàákì ló dífá fún òrìṣà ńlá Ògìrìbàjìgbò tí yóò sọ aláwo rẹ̀ di òpùrọ́. Ọdún ọ̀wọ́nrín ohun Ògúndá ìbẹ̀rẹ̀ ààfin bíbí. Ní ìgbà ìwáṣẹ̀, obìnrin ọlọ́lá kan wà. Ọ̀tọ̀kùlú ìlú wọ́n mọ̀ ọ́ dáadáa. Kábíyèsí ìlú àmọ́ dúódé ní ìlú tí ń gbé. Bí ṣíṣe kan bá kàn níṣe ni wọ́n ó dúódé. Ó lówó, ó lọ́lá, ó lọ́rọ̀, ó ní ire gbogbo tí Elédùmarè ti fi ń jìnkí èèyàn. Òun ni arábìnrin ní. Ilé ọkọ ní ń gbé, àmọ́ láti ìjọ́ tí wọ́n ti fẹ́ ní ìyàwó kò fi inú ṣoyún débi tí yóò fi ẹ̀yìn gbọ́mọpọ̀n rí. Eléyìí mú kí ìsoríkọ́ dé bá a. Ó ń fojoojúmọ́ ronú, ó ń wo ibi tí yóò gbé gbà. Ó wòkè ó wọlẹ̀ ńjọ́ kan, ó sun ẹkún sí Elédùmarè lọ́rùn. Ó pé Elédùà, kí ló dé? Kí lẹ̀ṣẹ̀ mi gan-an? Èmi náà fẹ́ finú ṣoyún, àlémi náà fẹ́ fẹ̀yìn mi gbọ́mọpọ̀n. Bá ń ṣe Elédùà. Ó dúró títí kò sí bó ti fẹ́ ṣe é. Ló bá gbéra ńjọ́ kan, ó pé bí ẹrù bá kọ òkè, bó bá kọ ilẹ̀, ó níbi tá a gbé kà. Ló bá gbéra, ó tọ̀ ọ̀dọ̀ aláwo lọ. Ojú ọ̀nà títí ń lọ ló ti pàdé àwọn ọmọọṣẹ́ Ọ̀rúnmìlà tí a mọ̀ sí funfun lẹyẹ ń ṣu. Àwọn èèyàn ò pàdé rẹ̀, wọ́n pé ìyá wa kẹ́ ẹ pẹ́ o. Sí ìsọdọ̀ bàbá lẹ̀ ń lọ. Kí ni àwa náà lè bá yín ṣe? Kí lẹ rò pé bàbá mọ̀? Bàbá ọmọ nǹkan kan. Ẹ máa bọ̀, ẹja bá yín bí fálẹ́rè. Lóòótọ́ ni wọ́n béèrè wò. Ohun tó sì yọ ni wípé kó gbé odidi àgùntàn kan kó gbé lọ sí òkè Ìkìrun. Níbẹ̀ ni kó ti fi lọ rúbọ. Ó gbé lọ síbẹ̀ lóòótọ́. Oṣù ọ̀hún kò mú jẹ́ o. Ó fi inú ṣoyún. Gbogbo èèyàn ló sì kí wípé ó kú ewu ọmọ. Àmọ́ nígbà tí ó tó bí ọjọ́ mélòó kan, àwọn ọmọ yìí ọjọ́ àwọn tí wọ́n jọ ń gbé ládùúgbò. Gbogbo eléyìí tún mú kí gbogbo ẹ̀ polúkúrúmuṣu. Gbogbo nǹkan pakásọ kò tiẹ̀ wá yé mọ́. Báyìí ló bẹ̀rẹ̀ sí ní ti ọmọ ẹ̀ mọ́nú ilé. Sísà ń fi ọmọ hábì kan. Àwọn aráalé ò ní rọ́mọ. Ó tó ṣùpá kìíní, ìkejì, ìkẹta, ìkẹrin ń lọ. Ló bá tún wá pé ó sà níbi tó ń yà sí nígbà tí òun wọ́n mọ́ ká. Díẹ̀ tó tún lọ. Eléyìí ló fi gbéra. Ló bá pé ọ̀dọ̀ Ọ̀rúnmìlà ló kù tó wọ́n lọ. Àmọ́ kó tó dọ́dọ̀ Ọ̀rúnmìlà, bàbá náà sùn wọ́n jí. Ó lálàá kan ni. Ló bá fi tọ́ láwo rẹ̀ lọ. Odù tí ó sì jáde lókì báyìí wípé bójú bá ń pọ́n wọn, níṣe ni wọ́n ń parọ́ jẹun. Ìmùlẹ̀ ọ̀rẹ́ là ò gbọ́dọ̀ dà ló dá fún Ọ̀rúnmìlà tí yóò sọ ààfin ọmọ di dúdú. Kásà bólóògùn ti pè é, bá a bá ti kọ́ni ní fàlàákì ló dá fún òrìṣà ńlá Ògìrìbàjìgbò tí yóò pe aláwo rẹ̀ lókùrọ́. Funfun lẹyẹ ń ṣu èrè àbàwọ̀ pátápátá tó dífá fún òrìṣà ńlá Ògìrìbàjìgbò tí ń fomi ojú ṣògbérí ọmọ. Wọ́n kí fáì délẹ̀ tán. Ó ní aláwo ń pé ta ní ń fi ọ̀bẹ yìí jẹ bàbá ń ṣu. Àwọn ọmọọṣẹ́ Ọ̀rúnmìlà kan ti lọ fi èrú gba ìbùkún. Wọ́n ti lọ bu ẹnu àtẹ́lu Ọ̀rúnmìlà wípé kò mọ iṣẹ́ kankan. Bàbá, ìyìn tí ẹ pa wọ́n mọ̀ ọ́n ṣe ti wá bu wọ́n lọ́wọ́ o. Ó bu wọ́n lọ́wọ́ tán pátápátá. Níṣe ni kẹ́ ẹ yáa rí i dájú wípé ẹ fá wọn ní orí kẹ́ ẹ tún wá fi ọ̀dà kún. Bí wọ́n ti sọ ilé ìtàn, bẹ́ẹ̀ náà làlejò kan dé o. Ló kí ẹ pé bàbá, kẹ́ ẹ pẹ́ o. Wọ́n pé ẹ káàbọ̀ àlejò. Ó pé bàbá. Ọ̀rúnmìlà pé rárá o. Àìké ń lé awo. Bó bá ti wúrí gẹ́lẹ́ gan, òun náà ni kò wí. Ló bá fún ní ọ̀kan àdìbò wípé kó sọ̀rọ̀ ẹnu rẹ̀ bẹ̀
ó kà àdìbò yìí òun làbábìnrin sọ̀rọ̀ kẹ́lẹ́kẹ́lẹ́ sí. Lọ́rúnmìlà ń pé ìntọ́ yọ àyín sọ wípé kinní kan ń bẹ níkọ̀rọ̀ yàrá yín tẹ́ ì ṣiyèméjì lórí rẹ̀, bóyá kó o ṣe àbí kó o mọ̀ ṣe. Bàbá níbẹ̀ gangan ibi tẹ́ sọ̀rọ̀ dé òǹgàn ibẹ̀ gangan ló wá. Ẹ wò ẹja mọ̀ lọlé ni bàbá náà bá gbéra nígbà délé ní ẹ bá bá ààfin o. Bàbá pé bóun ló ti rìn. Ọ̀rúnmìlà pé ìyíntà àṣekù wọ́n ka ohun ẹbọ fún arábìnrin yìí ó sì gbà láti rúbọ. Lára àwọn ohun ẹbọ yìí ní agbọ̀n bùjé méjì ló wà nínú rẹ̀. Ọ̀rúnmìlà gbé bùjé yìí wọ́n fi pa ọmọ náà lára láti òkè délẹ̀, ó dúdú miníminí. Ọ̀rúnmìlà wá pé odidi oṣù mẹ́ta, òṣùpá mẹ́ta, ó ti gbọ́n tí mo sọ, òṣùpá mẹ́ta ò gbọ́dọ̀ wẹ̀ fún o. Lílọ tí Ọ̀rúnmìlà lọ, ó kí bàbá, ó pé wọ́n ṣe é, ó dúpẹ́ o, ẹ ṣeun bàbá, ẹ̀yin náà ní ìdààmú, ẹ ṣé o. Ó tó bí ọjọ́ kẹta ìkẹrin, ọmọ yìí ò jẹun, bẹ́ẹ̀ sì ni ò sùn, igbe rẹ̀ pọ̀. Àwọn ará àdúgbò wá pé tó bá rí báyìí abẹ́ ẹ̀wẹ̀ fọmọ ẹ̀ ṣe ẹ̀wẹ̀ fún. Wọ́n ní ara wọn ọ̀wẹ̀ fún o, ìtí sẹ́yìn náà ni wọn ò fi gbọ́dọ̀ wẹ̀ fún. Lọ́mú kárìn kan jáde kó o fi wẹ̀ fún ọmọ kọ́ ọwọ́ tẹ níbi tó dáa kó o fi wẹ̀ fún. Lárábìnrin ìbá wẹ̀ fọmọ, nígbà ó wẹ̀ fọmọ tán ní gbogbo ara rí pátápátá. Eléyìí ló tún mú àtàrí lọ́ba tún lọ. Ẹ gbà mí ló bá di ọ̀dọ̀ àwọn aláwo tó kọ́kọ́ lọ ń dọ̀ sí Funfunlẹ́yẹ ń ṣu. Àwọn èyí ò pé ẹyin kí lá wá ṣẹlẹ̀, ta lẹ wá lọ bá ń gbọ́ ṣẹlẹ̀. Ó kún lọ bọ́rùnmìlà, àsọ fún yín jọ́ kìíní àná ní pé kẹ́ ẹ mọ́ lọ bọ́rùnmìlà. Ọ̀rúnmìlà tẹ́ pé wọn àmọ́ nǹkan kan tẹ́yìn náà wá ń yọnu ẹ̀ ń yọ sẹ́ẹ̀kì, àpè kẹ́ ẹ mọ́ lọ ń jọ náà. Ibi tẹ́ ẹ lọ náà lẹ́ẹ̀ padà sí o, kẹ́ ẹ kúkú padà lọ kẹ́ lọ ojú ọ̀rọ̀ ara yín bẹ̀. Nígbà tí arábìnrin yìí nígbà tí ó gbéra, ó bá tún dọ̀dọ̀ Ọ̀rúnmìlà, ó pé bàbá ó ti dé o, nǹkan ti dé, ẹ ṣàánú mi, ó ti tojú sú mi, ẹ jọ̀ọ́ ẹ gbà mí, ẹ rà mí kalẹ̀. Bàbá ń pé kó ṣàlàyé, ó wí tẹnu rẹ̀. Ọ̀rúnmìlà pé ṣé ń gbà tí ń gbóná tọmọ yìí ò jẹun, kí ló dé tí ò fi gbà yìí, kí ló dé tó fi wá. Ọmọ ọmọ ní ìjọsà pé kí n ṣe bí ó ti rí rèé o, ara rẹ̀ bí ó ti rí pátápátá òun náà rè, kò sí nǹkan kan tá a lè rí ṣe sí mọ́. Ta ló lọ bá gan lọ́jọ́ kìíní àná, lọ́ba dọ̀rúnmìlà lóhùn ó pé àwọn Funfunlẹ́yẹ ń ṣu ni mo pàdé, àwọn ni ó pé kí n mọ̀ wọ́dọ̀ yín, kì í ṣe pé ìfẹ́ wá náà bàbá, kì í ṣe pé ìfẹ́ wá, àwọn ni ó pé kí n mọ̀ wá sọ́dọ̀ yín, àwọn Funfunlẹ́yẹ ń ṣu mọ́ lọ bá. Lóòótì mọ̀ wípé funfun ló mọ̀ bí, ibẹ̀ náà ni Ọ̀yọ́ àtètè gbé ọmọ ń gbà lọ padà. Láti ìgbà náà òun ni a ti ń bí ààfin o ní ilẹ̀ Yorùbá. Ó du Ọ̀wọ́nrín ohun Ògúndá. Ẹ ṣeun fún gbogbo ògbà yín. Fọlúkẹ́ ọmọ bàbá Akínyẹmí oko tó èdè lórúkọ tèmi jẹ́.